arúgbó ṣogeri àkísà ló gbà rí èlùbọ́ ṣe gbódorí ọ̀gọ́mọ̀ tó ń fi ìgbágbó ṣe yẹ̀yẹ́ òun náà bọ̀ wá di ohun àgbélẹ̀ṣe. kí ni ọ̀gọ́mọ̀? òun ni igi tó yọ sọ́ọ́rọ́ sórí igi ọ̀pẹ tó yọ gògòrò sókè. kí ni ìgbágbó? òun ni àwọn ewé tí ó rọ wá sílẹ̀ láti òkè igi ọ̀pẹ. ọ̀gọ́mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ilẹ̀ ló ń bọ̀ láì mọ̀ pé òun fúnra ẹ̀ òun náà ń bọ̀ ńlẹ̀ ni. kò sí ohun tuntun lábẹ́ ọ̀run o, kò sí. ìwọ àgbàlagbà tó ń gbọ́ mi, kò sí ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà o, kò sí ohun tó le tó bẹ́ẹ̀ tágbára ọba mi òkè ò ká. ẹnìkan ní wípé bí àwọn ọmọ mi ṣe máa ṣoríire mo ṣe máa lọ́kọ láya ni mò ń bá ká agbára ò gbà, àdúrà ló ń gbà, ṣe jẹ́jẹ́ ìyanu á ṣẹlẹ̀. ẹnìkan sì tún dáhùn wípé ọ̀rọ̀ bí n ṣe máa tẹ́gbẹ́ ni mò ń bá ká, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ ṣe bí o ti mọ̀. ara ọ̀rọ̀ ọmọ rẹ ní kó lo oògùn rẹ lásìkò ìwọ tó ń ṣàìsàn lo oògùn rẹ má jẹ́ kó sú ẹ. tára bá dúró ló wúlò fáwọn ọmọ rẹ. ẹnìkan dáhùn ó ní wípé mo jẹ gbèsè ni. ẹni wà láyé ló ń rí gbèsè san o. ìwọ kọ́ ló máa kọ́kọ́ jẹrú ẹ̀, ìyanu á ṣẹlẹ̀. àmọ́ ṣá jẹ́ kó ṣẹlẹ̀ lójú ẹ̀mí rẹ. bó bá jẹ́ àwọn ẹbí ló ń dà ọ́ láàmú lẹ́mí ìdáríjì láàmójú kúrò. jẹ́ kí làálàá mọ níwọ̀n. a ò ríro eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. bẹ́ẹ̀ ni bí ẹ̀mí bá wà ìrètí sì ń bẹ, ìrètí ń bẹ.